Tí o bá jí ní ìlú Èkó, ó lè má hàn sí ọ lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n afẹ́fẹ́ yìí ò mọ̀ọ́mọ̀. Ó kún fún erùpẹ̀, èéfín àti kẹ́míkà tó ṣòro ń fà símú. Àwọn èémí tí à ń mí báyìí ni ó mú ewu lọ́wọ́. Àwọn ọ̀mọ̀wé ń pè ní PM 2.5. Àwọn nǹkan kéékèèké tí ojú kò lè rí, ṣùgbọ́n wọ́n tóbi tó láti wọnú ẹ̀dọ̀fóró gan, àní inú ẹ̀jẹ̀ pàápàá. Wọ́n jáde láti inú páìpì èéfín ọkọ̀, ilé iṣẹ́, sísun àwọn nǹkan tí a sọnù àti jẹnẹrétọ̀. Ohun tí wọ́n ń fi sílẹ̀ ní àrùn, ikọ́, àrùn ọkàn, ásímà, àní ikú tó ń dé ṣáájú àkókò. Fún Àmínà ní Ìkòròdú, èyí ni ìgbé ayé ojoojúmọ́. Ní ojoojúmọ́ ni ó máa ń mí afẹ́fẹ́ tí ò dáa yìí. Kì í ṣe erùpẹ̀ tí ó ń nù nìkan, ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké tí ojú kò lè rí. Ọmọ rẹ̀ náà ń jìyà nítorí èyí. Ọmọkùnrin mi ṣe ló ń wúkọ́ ní gbogbo alẹ́. Mo fún ní oògùn, ṣùgbọ́n kò dákẹ́. Ó ti gbọ́ ọ̀rọ̀ yẹn pé àwọn tí ń mu sìgá lè kú láìtọ́jọ́, ṣùgbọ́n ní ìlú Èkó yìí, níbi tí afẹ́fẹ́ ti wúwo pẹ̀lú PM 2.5, kódà àwọn tí ò mu sìgá gan kò yọ nínú rẹ̀. Gbogbo ọmọdé, gbogbo ìyá, gbogbo ẹni tí ń rìnrìn àjò di ẹni tí ń mí èéfín yìí láìfẹ́. Gbogbo èémí tí à ń mí símú ni ìsinmi èéfín tí ẹnikẹ́ni kò béèrè fún. Fún Ayọ̀, gbogbo ìrìn àjò ni ó ń fún ní wàhálà. Ó mọ̀ pé èéfín yìí léwu, ṣùgbọ́n ọkọ̀ bọ́ọ̀sì yìí kan náà ló ń sanwó iléèwé àwọn ọmọ rẹ̀, tí ó sì ń fi oúnjẹ sórí tábìlì rẹ̀. Èéfín yìí burú gan, ṣùgbọ́n ọkọ̀ yìí ló ń bọ́ ìdílé mi. Eléyìí ò ń ṣe nípa Ìkòròdú nìkan o, tàbí ọkọ̀ bọ́ọ̀sì kan lójú ọ̀nà, tàbí àdúgbò kan ní Ìbà. Káàkiri Èkó, ewu yìí wà ní gbogbo ibi. Òpópónà tí ó dí, àtàn tí à ń sun níná, ọjà tó kún fún ènìyàn, àwọn ilé iṣẹ́ lẹ́bàá omi. Ní àwọn ibi yìí, ewu ikọ́, ásímà àti ikú ṣáájú àkókò ń pọ̀ sí gan-an. Èkó ti ń pàdánù bílíọ̀nù náírà, kì í ṣe ní ìnáwó ilé ìwòsàn nìkan o, ṣùgbọ́n ní àwọn ọjọ́ iṣẹ́ tí a pàdánù, ní àwọn ọjọ́ ọ̀la tí a gé kúrú. Ìdí nìyí tí wọ́n jọ fi mọ̀ ṣọ̀kan àwọn ènìyàn láti oríṣiríṣi ẹ̀ka, àwọn ọ̀mọ̀wé, àwọn ẹ̀ka ìjọba, àwọn olùṣètò, àwọn aṣáájú àwùjọ. Wọ́n jiyàn, wọ́n jíròrò, wọ́n sì gbà á. Láti inú àwọn ìpàdé yẹn ni ètò ìṣesí kan ti jáde, ẹ̀rí tí a sọ di iṣẹ́. Ká ṣètò ìlànà ìdáwọ́lé afẹ́fẹ́ orílẹ̀-èdè kan láti tọpinpin ìdọ̀tí kí a sì bá ìlànà àjọ ìlera àgbáyé mu. Owó ló ṣe pàtàkì. Àwọn àwìn aláwọ̀ àti ìdókòwò owó lè ṣèrànwọ́ láti ṣètìlẹ́yìn fún agbára tó mọ́ ìṣàkóso ìdọ̀tí tó dára ju àwọn iṣẹ́ ìdáwọ́lé afẹ́fẹ́. A nílò láti jí ìmọ̀lára àwọn èèyàn wa nípasẹ̀ àwùjọ àti ẹgbẹ́ ìjọsìn. A lè kọ́ wọn nípa ewu carbon monoxide àti ẹ̀rọ ìtanilólobó rẹ̀. Nípa ti ìmọ̀ ẹ̀rọ, fífi àwọn ohun ìṣàkóso èéfín ilé-iṣẹ́ bíi òkìsídàsà, fílítà àti ìfọ́fọ́ èéfín sílẹ̀ lè dín ìtújáde wọ̀nyí kù gan. A gbọ́dọ̀ dá òfin kan kalẹ̀ láti ṣàgbéga ìmúlò epo mímọ́ àti amáyédẹrùn tó dára fún onírìn ẹsẹ̀ àti oníkẹ̀kẹ́ gan. Bákan náà, a gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé àwọn iṣẹ́ ìdáná irin olóró tàbí àtúnlò bátìrì tó lòdì sí òfin tàbí tó léwu ní ìlú Èkó. Báyìí náà ni ètò ìlànà náà ṣe di ìyípadà rere. Ètò ìṣiṣẹ́ ṣe kedere, àwọn irinṣẹ́ sì ti wà nílẹ̀. Ohun tí ó kù ní ìfẹ́ wa. Ìfẹ́ láti náwó sórí ètò náà, ìfẹ́ láti fi òfin múlẹ̀ tí yóò dáàbò bo àwọn ènìyàn, kì í ṣe àwọn tí ń ba afẹ́fẹ́ jẹ́. Ìfẹ́ láti sọ afẹ́fẹ́ mímọ́ di ẹ̀tọ́, kì í ṣe àǹfààní. Ìpínlẹ̀ Èkó wa nìyí, àti gbogbo ọmọdé, gbogbo ìdílé, ó yẹ kí wọ́n máa mí láì ní ìbẹ̀rù. Èémí ni ìgbé ayé, ní ìṣọ̀kan, a lè pa á mọ́.